àjẹ́ ẹlẹ́bọ lóògùn ọ̀kan ní gbogbo wa nítorí tó wá bí tó lóun fẹ́ gbàgbára mo ń sọ̀lì fọ́mọ ẹ̀ kalẹ̀ dúdú wà pupa wà funfun wà ìgbọ́n fún ló dáa jù ẹni wá ló kọ̀nà tẹ́yìn náà tí ò bá jáwọ́ yóò máa ṣubú bí adìẹ ni. Ìṣẹ̀ṣe sì wà moving episode ẹ jọ̀wọ́ ẹ dákun ẹ bá wa subscribe sí channel yìí at Abbey Olóòtú. ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn ìkànnì Abbey Olóòtú ni mo gbé wá fún yín o ẹ jọ̀ọ́ ẹ mọ bá wa wo ìkànnì Abbey Olóòtú ẹ mọ bá wa subscribe síbẹ̀ fídíò rẹ̀ ẹ farabalẹ̀ kẹ́ wò torí kò sí àsàdànù ńbẹ̀ ẹ máa rẹ́ kọ̀ọ̀kan ńbẹ̀ ẹ máa rí ìkan mú bẹ̀ kò sí ẹni tí Abbey Olóòtú bá gbé wá tó interview wàláhì Elédùmarè ń gbọ́ ẹ rí ẹ kọ̀ọ̀kan lára wọn ẹ tó wá jẹ àǹfààní lára wọn Abbey Olóòtú wàláhì nínú gbogbo TV ó yàtọ̀ so àwọn tó bá ti wá ń gbé wá fún yín tẹ bá ti fẹ́ send owó sí wọn tẹ fẹ́ sanwó fún wọn ẹ jẹ́ kí Abbey Olóòtú kó máa mọ̀ tó ti yín ẹ̀ ní lùgbàdì ayé o àmọ́ aráyé ò ní fẹ́ gbá fún yín ló jẹ́ o ẹ̀ sì ní kú sọ́wọ́ ayé ẹ subscribe kẹ́ ẹ wò kẹ́ ẹ dẹ̀ like kẹ́ ẹ comment ẹ ṣé o. Kó mọ́ parun òye. Àṣà wa ni. Kó mọ́ parun òye. Àṣà wa ni. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Kó mọ́ parun. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Kó mọ́ parun. Àṣà wa kò ní bàjẹ́ o. Àṣà wa kò ní bàjẹ́ o. Abbey Olóòtú ló ní ìṣẹ̀ṣe wa kò ní bàjẹ́ o. Ìṣẹ̀ṣe wa o kò ní bàjẹ́ o. Abbey Olóòtú ọmọ ogun tẹ ìlúdó. Ọmọ ogun tẹ ìlúdó mo rí ibà lọ́dọ̀ bàbá ẹ̀yìn ńlẹ́ ọ máa kò ráyè mi. Ọmọ ogun tẹ ìlúdó. Mo kí gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ orúkọ tèmi ni Abbey Olóòtú èmi lọ́mọ àkọ́ráyè ọmọ ogun tẹ̀dúdú ọmọ bó ní bọ̀ tún ṣe máa bọ̀ tún ṣe ọmọ bó ní bọ̀ bàjẹ́ máa bọ̀ bàjẹ́ èmi lọ́mọ arẹ́rìn pàdé ìjà lọ́nà máa kì í lójú ogun bí ogun ni mo ṣe wá níran bàbá tó bí mi lọ́mọ ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káàlẹ́ o ọ̀dọ̀ màmá tẹ̀ ń wò yìí tí mo wà lónìí àwọn èèyàn ni wọ́n ṣàtọ́kùn mi débẹ̀ wọ́n dẹ̀ jẹ́ kó yé mi àwọn iṣẹ́ ribiribi tí màmá ti ṣe ẹ̀yin Yorùbá náà lè mọ̀ sọ pé ẹnu nípọ̀n láti ń gbọ́ pọ̀n tí n bá mọ̀ pa ẹ dákun ẹ foríjì mi o àmọ́ ká tó máa bẹ́tò lọ mo fẹ́ sáré yà sàbàlà kékeré àwọn tó mọ̀ mí dáadáa wọ́n mọ̀ pé agídí la fi ń gbétò kalẹ̀ mi ò ní kámẹ́rà o bẹ́ẹ̀ sì ni mi ò ní láptọ̀pù nǹkan ìrìnsẹ̀ náà ó sì ń jẹ mí níyà àmọ́ lágbára Ọlọ́run mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ Abbey Olóòtú mo mọ̀ pé ẹ̀yin fi wá sílẹ̀ màmá ẹ dákun kí ló kọ yín. Ìdòwú Ìyábẹ̀jì ọmọ apẹkùn nílùú Ìrágbìjí ilé Olúkọ̀tún nílé ọkọ mi. ilé Olúkọ̀tún. bẹ́ẹ̀ ni ọ̀nà ìṣìrìn. ṣé Olúkọ̀tún náà tún wà ní. ó wà bẹ́ẹ̀ dáadáa Olúkọ̀tún ọba ó wà bẹ́ẹ̀. Ìbàdàn mo rò pé Olúkọ̀tún. irọ́ o àwa nọ́mbà 1 rẹ o. ẹ̀yin ni nọ́mbà 1. bẹ́ẹ̀ ni. tó bá ti wọlé Olúkọ̀tún tó ló ń béèrè lọ́ba àfìlà bóyá bó ṣe gbìn báyìí yóò mọ̀ dénú ilé ètò àwọn gbogbo wọn dààmú láti ibẹ̀ wọn. màmá gẹ́gẹ́ bí ohun tó gbé mi wá bí lónìí wọ́n jó yé mi pé ẹ̀yin náà ẹ mọ̀ nípa àṣẹ̀ṣe dáadáa. bẹ́ẹ̀ni. màmá kí ni tán ń pè ní ìṣẹ̀ṣe gan. ìṣẹ̀ṣe ogun ìbílẹ̀ tó dájú tàbá sì kó gba èèyàn jọ bóyá arẹ́ ní èèyàn mẹ́ta tó lè sòótọ́ ni. tàbá kó gba èèyàn jọ bóyá arẹ́ tó lè sòótọ́ bíi méjì mẹ́ta. ẹ máa gbọ́ nǹkan tí màmá sọ wọ́n ní tàbá kó gba èèyàn jọ agídí láfi rí èèyàn mẹ́ta tí ó sòótọ́ òtítọ́ ọ̀rọ̀ màmá ìbéèrè mi tó ṣe pàtàkì jùlọ lónìí ò ní pé wọ́n nígbà tí Elédùmarè tó dálé ayé tán wọ́n ló kó láwọn kan lọ́wọ́ àwọn wo ni. ó kó láwọn oṣù àtàjẹ́ lọ́wọ́ bí wọ́n bá ti pé Olódùmarè fún àwọn ṣe nǹkan bí kan wá lọ ṣe. màmá kí ni ìyàtọ̀ tó wà láàrin oṣù àtàjẹ́ gan. ọ̀kan kan náà ọ̀kan kan náà là ń bá ṣiṣẹ́ àwọn méjèèjì náà là ń bá ṣiṣẹ́. bàbá rí hàn á lè ṣiṣẹ́ bóoru bá mú àná là á bẹ̀ tí ó bá fa bẹ̀bẹ̀ fẹ́.
Màmá ẹni pé tòru bá mú abẹ̀bẹ̀ láì fẹ́ abẹ̀ wọn àìsàn o ṣé wọn gbé wá yìí o ẹ ràn mí lọ́wọ́ o báwo ni ọ̀nà wo ní kéèrè o ó júwe ọ̀nà fún yàn. màmá gẹ́gẹ́ bí ẹni tó ṣalátọkùn mi dọ́dọ̀ yín wọ́n jó yé mi pé tẹ́yìn bá fẹ́ yẹ̀ṣẹ́ wò òru lẹ máa ń yẹ̀ṣẹ́ wò bẹ́ẹ̀ ni agbábọ̀ níjọ́ kejì yóò gbá bọ̀ lọ́jọ́ kejì bẹ́ẹ̀ ni kí ni tẹ́yìn ló tẹ̀ fi yẹ̀ṣẹ́ wò ń bẹ ara àwọn àgbàlọ́wẹ̀ náà ni bí ti báwo. à á pè wọ́n gbogbo gbéṣẹ́ wá ẹ bá mi wò ó báwo ni ká ṣe ó sọ àlàyé tó bá wà ń bẹ̀ gbogbo tó bá wà ń bí ọ̀rọ̀ yàn pátá wọn ṣàlàyé àwọn àfi ń tọ̀ lábọ̀. èyí tún ṣe mí ń kàyéfì o ẹ pe àwọn àgbà ẹ bèrè lọ́wọ́ wọn. bẹ́ẹ̀ ni láìgo méjìlá ṣáìgò kan. ẹ dákun màmá sára wọn ní nítorí pé òrísì kéèyàn tó pe àwọn àgbà. ọ̀kan ni káwọn ọ̀kan ni káwọn báà rí wọn àlè ṣiṣẹ́. màmá torí ibi tẹ́ ẹ̀ ń gbé mi lọ báyìí ó fẹ́ ṣe mí ń kàyéfì o. má jẹ́ ó ṣe ń kàyéfì ọgbọ́n wọn rìn lónìí. màmá ẹ lọ́kàn nìkan. ọ̀kan ni káwọn. bó lẹ ṣe rìn tó fi jẹ́ pé ọ̀kan nìkan. bàbá ti fẹ́ ṣiṣẹ́ tá a pè wọ́n ẹ ṣàánú wa o ọmọ yín mo jẹ́ o ìyá yín mo jẹ́ o ẹ ràn mí lọ́wọ́ o ẹ gbé mi dìde o ọ̀nà wo ni kí n wọ́ wọ́n tẹ̀ ṣàlàyé. ọ̀rọ̀ yín yé mi ẹ jẹ́ kọ̀rọ̀ tèmi náà kó yé yín bó lẹ ṣe rìn bó lẹ ṣe ṣe tó fi jẹ́ pé ọ̀kan nìkan. ẹ ṣe oṣó àjẹ́ ẹlẹ́bọ lóògùn ọ̀kan ní gbogbo wa tá a bá parapọ̀ ṣé ò lè ṣeé ṣe. màmá tàbá ní ká wò ó ẹ ti bẹ̀rẹ̀ ṣèṣe yìí ó ti tó bí ọdún mélòó. ó ga díẹ̀ ọmọ tí mo bí ń gbà náà gan-an ti bí ma tánú. àmọ́ ẹ bá ń fojú wò yóò tó bí ọdún mélòó bí ọmọ ọdún mélòó lẹ wà gángbà náà. ó lágbára o méṣe kékeré méṣe ọmọdé ìlé sọ pé iye ọdún báyìí tí n bá ní máa dákọ iye ọdún báyìí tí mo wà ayé dúdú ńgbà tiwa ayé pọ́n méjì àbọ̀ olówó orí pọ́n méjì àbọ̀ lówó orí ìyá àti bàbá tèmi ti wà ní kékeré ẹ wá wò sísìn ọjọ́ ti pẹ́ ayé dúdú kò sí ayé tó mọ́jú ńgbà náà ayé paláró kíjì pálá máa ró tẹ́rù. ẹ máa gbọ́ nǹkan tí màmá sọ a jẹ́ pé èyí fún mi náà rí dájú dáadáa pé nǹkan àtijọ́ táwọn bàbá wa ń lò olè yìí náà ṣe ń lòdì sí. bẹ́ẹ̀ ni bàbá mi ló fi lé mi lọ́wọ́. màmá tàbá wá ní ká wò dáadáa láti ìgbà tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ yìí torí pé èmi náà rí pé ẹ̀ lè rántí àmọ́ kí ni àwọn àdójúkọ yín gan-an láti ìgbà náà. ẹ ṣe lóòótọ́ ohun tí ìkọ́lé ọlọ́run yóò kọ́lé fẹ́ dà mo máa ń sọ fún gbogbo àwọn èèyàn mo fẹ́ kọ́lé mo fẹ́ ní mọ́tò káyé mi ó dáa ṣùgbọ́n ọkàn mi gbà tí ń ṣiṣẹ́ ọkàn mi balẹ̀ torí ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí wàhálà ti pọ̀ jù gbogbo ọ̀nà ilẹ̀ haúsá mo máa ń ná tí a sọ pé gbèsè ṣùgbọ́n lọ́ọ́ bá mi sá mo pàdé ọkùnrin kan títì ó ní màmá oníwá ó lọ ti fi sẹ́lẹ̀ iṣẹ́ mi á ní ológun lọ́ọ́ máa ṣe mo ní ilé ṣoògùn ológun lọ́ọ́ máa ṣe ó lọ́ọ́ jẹ gbèsè ọ̀rẹ́ ní bọ́ sán ọ̀ṣubú ọ̀rọ̀ mi jọ́ dìde ṣùgbọ́n bá ti lè ṣoògùn lọ́dọ̀ bàbá rẹ̀ mo bá lọ́dọ̀ bàbá lóòótọ́ èló nígbà náà owó ọkọ̀ olúwa pàmì múrí márùn àti bẹ́tà owó ọkọ̀ rábìjú ó ní kí n lọ ó ní tó bá ṣe fún mi tó bá kàǹtì lé ní lọ́wọ́ ó ní yóò ṣiṣẹ́ ó ní mo sunkún má sunkún tó bá ti lọ bí tó ń lọ ìdarí gbèsè àmọ́ pé àtàrí olè jèrè lọ́rùn padà lọ bí mo ṣe lọ́nu mo lọ́dọ̀ bàbá mo tún sunkún tí a lọ kí ló dé mo kálà yé mo ṣe ó ní abí ọmọ ewé ni ìgbà tó ń bọ̀ látòdì ọ̀run ewé wọn jálé ọlọ́ ní ṣoògùn tí wọ́n bá ṣe tán ó ní mo ṣe tán mo ṣe fi lé lọ́rùn bàbá tẹ̀ ń dóṣù mẹ́ta oṣù mẹ́fà ó ní ọdún márùn tàná ó ní gbèsè ó lọ bẹ́ẹ̀ lórí lóòótọ́ oṣù mẹ́ta pé ó rí bẹ́ẹ̀ oṣù mẹ́fà pé ó rí bẹ́ẹ̀ wọ́n máa ń pè mí lóní eníjó ni wọ́n ń pè mí lárọ̀kọ ìyá àbíjì oníjó agbọ́mọlà. oníjó agbọ́mọlà. bẹ́ẹ̀ ni. màmá kí wàá ní àwọn àdójúkọ yín tó jẹ́ pé láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ǹjẹ́ ẹ ti fìgbà kan dáwọ́ léṣẹ́ rí tó jẹ́ pé ó fẹ́ bù yín lọ́wọ́ àbó fẹ́ gbé yín títì. rárá o kò síṣẹ́ kan gbogbo àti mo ṣiṣẹ́ fún kò sẹ́nìkan tó sọ pé kinní kan ò dáa o kò sí tó bá kù dé káàtó máa ní ẹ wá ẹ ṣàlàyé ẹ padà wá bí bá kù sí máa ṣe. màmá ẹni tó padà sórí ọ̀rọ̀ torí pé ó ní ìkókó ọ̀rọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí sọ̀rọ̀ mi yé yín lẹ́ẹ̀kan ẹ̀ ń jẹ́ kó yé mi pé ọ̀kan nìkan mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ìyá mi
ọ̀pàkẹ́ àlàkẹ́ alágbogbo jẹ ti bẹ́yìn lábògiri wọlé àbògiri bọ́ta. Ẹ dákun gbogbo tí n bá wí lónìí ẹ foríjì mi o, ẹ má jẹ́ n sì sọ o. Ẹ dákun gbogbo tí n bá dáwọ́lé lórí ẹ má fìyà rẹ̀ jẹ mí o. Màmá, wọ́n jẹ́ ó yé mi pé kò sẹ́ni tó lè wọ ẹgbẹ́ àgbà tí ò ní nǹkan tí ó mọ̀ san. ẹ ṣe lóòótọ́ ni ẹni bá ti tó atẹ́ gàgàrà kó tó fìfó, ẹni bá ti wọ́n bí tí ò bá ti yẹ kó fọ̀ tó bá tààrọ̀ kó gbà kan ó béèrè nǹkan lọ́yẹ̀ ní tí ó sì béèrè kò ní mọ̀ nígbà tó bá wọ̀ tán ní òtún mọ̀. Wọ́n lè béèrè ọmọ, wọ́n lè béèrè ara rẹ̀ ló bá yán rí. Kò dẹ̀ dáa. Kò dáa. Kò dáa. Kí ló dé? Ìgbà tó bá gbà kan tó bá ní ọmọ ló fà kalẹ̀ ta ló lè fọmọ ẹ̀ kalẹ̀? Èmi bá yẹn ṣe o. Tó bá ní ọ̀rọ̀ ayé rẹ̀ kù díẹ̀ káàtó ọ̀rọ̀ ẹ̀ dàrú má bọ̀ ìyanu ó ṣẹlẹ̀. Màmá, mo béèrè ìbéèrè alákọ̀ọ́kọ́ ẹ̀ ń jẹ́ kó yé mi pé ọ̀kan nìkan. Bẹ́ẹ̀ni. Ìkejì ò ní wípé báwo lẹ̀yin ṣe wá ṣe nígbà tẹ́ sọ fún mi pé ẹ̀yin ìṣèlú ẹ̀ báwo lẹ̀yin ṣe ṣe? Èmi bẹ́ẹ̀ bá wà nínú ẹgbẹ́ kò ṣe pé kéèyàn ò fọmọ ẹ̀ kalẹ̀ kò pọ́síbù olúkálùkù ló máa yàtọ̀ ǹjẹ́ kó tó bímọ. Kò yí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn mo tún yẹn tó wá bí tó lóun fẹ́ gbàgbára mo ń sọ̀lì fọmọ ẹ̀ kalẹ̀ ètò ìdá lónìí. Pé só lè fọmọ ẹ̀ kalẹ̀? Ó sì ní rárá máa lọ. Màmá, wọn lájẹ́ póríṣiríṣi. Kódà dúdú wà pupa wà funfun wà ṣùgbọ́n funfun ló dáa jù. Ṣùgbọ́n funfun ló dáa jù. Bẹ́ẹ̀ ni. Ọ̀nà wo ni funfun gbà dáa jù? Funfun dáa o ṣe mọ̀ pé dúdú wọ́n ní ìkànnú góò ni wọ́n gbọ́n gbọ́kọ́ mù pupa góò ni wọ́n gbọ́n gbọ́kọ́ mù wọ́n lọ́nu. Màmá, ewu lẹ́yìn wá bá wọn ṣe ń bẹ̀. Mo dúró dọlọ́hun àti funfun mo dúró dọlọ́hun. Màmá, ẹ má gbé mi mo dúró dọlọ́hun àti funfun funfun ní pẹ̀nẹ́ ń tèmi pẹ̀nẹ́ òun tí ò sí kọ̀lọ̀kọ̀lọ̀. Funfun lẹ́yìn bá wọn ṣe. Bẹ́ẹ̀ ni. Kí lẹ́yìn wá rí tẹ̀lé bá wọn ṣe pupa o? Àwọn ò lè ṣe kò bá bàbá mi ò ní dúdú kò ní pupa ìyá mi náà sì ní bo ní ti wá gbé tèmi wá tí máa dá lérú. Màmá, nípa iṣẹ́ ìṣègùn yìí irú àwọn nǹkan wo lẹ lè bá wa ṣe tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ṣe é kò ní bàtì? Ẹ ṣé ọmọ mi ìta bá ṣe kò ní bàtì oṣólẹ̀ ní galantine láti rí bá. Òṣólẹ̀ ní èyí ẹ̀ tó bá ṣètọ̀ títọ̀ rẹ̀ bá ṣe tí ò rí tọ̀. Títọ̀ rẹ̀ bá ṣe. Tó bá ṣe ṣètọ̀ wọ́n máa ń ṣiṣẹ́ abẹ́ fún mi. Wọ́n máa tọ̀ díẹ̀ ìṣẹ́jú. Wọ́n bá wọn máa fi títọ̀ rẹ̀ ń ṣe ṣeréṣeré. Màmá, kẹ́ tó gbé mi màmá, kí ni ìyàtọ̀ nínú òṣólẹ̀ àti ògùn owó? Òṣólẹ̀ dáa ju ògùn owó lọ. Lọ́nà wo? Òṣólẹ̀ fi dáa ju ògùn owó lọ ṣé mọ̀ pé ògùn owó tó bá ṣe àgbàdo wọn dá alẹ́ fàájì ẹ̀ tí wọ́n bá rẹ tán tó bá ṣe mẹ́ta ló mú ọdún mẹ́ta lé ń tán ó ṣe yóò sì lówó. Àwọn ògùn owó mi wà tó jẹ́ pé wọ́n lágbàdo mọ̀. Bó bá wà ó ní májẹ̀mú. Ó ní májẹ̀mú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ táàmù tó bá ti yẹ kó lù dáa ó náà ní wàhálà dé. Bó wàá ní tọ̀rọ̀ òṣólẹ̀ ti jẹ́? Kó yọ ọkàn yóò balẹ̀ èèyàn máa rówó àṣírí yóò máa bò. Ìyàtọ̀ tẹ́yìn jẹ́ kó yé mi nísìnyí pé tẹ́yìn ẹ̀ bá ṣòṣólẹ̀ kò ní kọ́nù kọ́ ọ. Kọ̀ọ̀kan kankan nínú. Kò ní gún ọmọ kò sì ní gún bàbá kò ní gún ìyá. Tí ẹ ti wá ń ṣe òṣólẹ̀ yìí torí pé ògùn owó leléyìí mo rí i pé àwọn ẹran èèyàn náà máa ń lò tí ò sì bá òfin mu. Àwọn ò lè lò ó a lè lórí èèyàn gan. Àwọn nǹkan wo la fi ń pèlò àwọn ewé nǹkan náà òṣólẹ̀? Àwọn ewé nǹkan kan la fi ń pèlò ẹ̀. Ewé egbò a sì pè Ọlọ́run sí i a tún pe àwọn tó ní á ẹ bá lọ́wọ́ sí kinní yìí o. Màmá, wọ́n ń pe àìsàn kan ní fibroid táwa Yorùbá máa ń pè ní oyún ìju. Oògùn rẹ̀ wà gidi. Màmá. Ó lo kò rí bẹ́ẹ̀ ká gbàgbé ẹ̀. A sì ní irun ó dànù. A máa gé wẹ́wẹ́ ẹ̀tù rẹ̀ náà wà ẹ̀tù rẹ̀ ní ìsílẹ̀ báwọn. Ẹ̀tù ẹ̀ wà. Ẹ̀tù ẹ̀ wà yóò máa fi fọ́kọ mu tàbí kí wọ́n ilé epo yóò máa ṣí bóróró tí wọ́n jábọ́ pọ̀. Ẹ mọ̀ páwọn Yorùbá mọ ní sósìọ́rì màmá agbódà ìgbéjáde ìṣẹ̀ tìlú fáwọn èèyàn ìtàn wá fún yín láàbọ̀. Àti àwọn ará Èkó gan ti gbé lọ látẹ̀kọ́
ọ̀rọ̀ yín yé o mi ò tí ì màmá. sọ pé bóyá kínní ò dáa tó yẹ pọ́n sì ń ó ti fún yín kówó dànù láàbọ̀. kówó dànù kówó dànù. màmá Hmm. nílẹ̀ Yorùbá àwọn ń pè kínní kan ní àsán. Hmm. kí ni nǹkan tó ń pè láàsán? àsán tó bá fi nǹkan sí ara igi tàbí di ọ̀pẹ tàbí di ìbẹ́pẹ inú gbà lára ẹ̀ ni ní tí mo gbájú bá tí mo mà ní o. ẹ lè pe ọfọ̀ àsán jáde. bó lẹ̀ ṣe wá mọ̀ ń ṣe. àwọn àwọn ọ̀ràn náà ni gbogbo mo ṣe pé èèyàn lè rán lálẹ́ lè rán láàárọ̀ alágo méjìlá wà tó ṣe pé wọ́n bá rán sí tí wọ́n bá fi nǹkan sí di igi tí inú gbà tí wọ́n jó èpè ni a sọ lépè èpè ni ló wà ń bẹ̀ ẹ sọ̀gì lépè. bẹ́ẹ̀ ni tí ò ní pé bójúbójú. màmá ǹjẹ́ ẹ lè tọ́jú stroke? Ọlọ́run wà mo lè tọ́jú ẹ̀ tó bá ti lè sanwó ni o torí ẹlòmíràn wà yóò kó náwó dànù kò sẹ́ni tí ó fara ara gbá torí bí ẹ̀ṣẹ̀ kan iṣẹ́ lásán tí ò bá nídìí nǹkan déédéé ṣèyàn. tẹ́ bá fẹ́ tọ́jú stroke ẹ fún irú ẹni bẹ́ẹ̀ tó oṣù mélòó ọdún mélòó? wọ́n lè sọ pé ọdún báyìí Ọlọ́run lè gbé dìde ní àárín ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ ìjọ mẹ́ẹ̀ẹ́dógún mo sọ bẹ́ẹ̀ ni o n lè sọ pé àárín ọdún mẹ́ta àárín oṣù mẹ́ta irọ́ tó bá sì dé yóò máa gbọ́ ògùn wẹ́rẹ́wẹ́rẹ́. inú mi ń dùn màmá torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín sọ pé tóun bá fẹ́ tọ́jú stroke oṣù kan oṣù mẹ́ta oṣù mẹ́rin tí èèyàn bá gbé onístroke débẹ̀ ní irú ẹni bẹ́ẹ̀ ò ní dìde ní ọdún márùn-ún gan. ẹlòmíì jẹ méjìtù tó bá jẹ méjìtù á béèrè lọ wọn nǹkan tí wọn bá fẹ́ gbà bóyá ẹran bóyá adìẹ bóyá pẹ́pẹ́yẹ tá a bá ti béèrè tí wọn bá ti ní kẹ́yìn ó lọ ṣe má gbé wálé mi lọ ṣe sọ́dọ̀ rẹ̀ tí wọn fẹ́ gbà wọn gbà wọn mọ̀ tí wọ́n díẹ̀. màmá tíyàwó bá fìyàn lẹ̀ ọ̀nà wo la máa ń gbé gbà tá a fi ń perú ìyàwó bẹ́ẹ̀ padà? ọ̀nà wà à ń ṣe inú gíláàsì tá a bá ti ṣe sínú gíláàsì wọ́n máa pè é láàárọ̀ lọ́sàn-án lálẹ́. ẹ ṣe sínú gíláàsì. bẹ́ẹ̀ ni yá sì padà bóyá wà bí ègbò gan tí gìrìgìrì bá fẹ́ mú amú á wálé. èyí ṣe mí ń kàyéfì o màmá kí ni nǹkan tó lè fà á tó jẹ́ pé ọmọ 20 ọdún ọmọ 30 ọdún yóò mọ̀ tọ́lé? a máa rí bẹ́ẹ̀ a máa fi ṣe ẹlòmíì tó bá sọ méke aríṣiṣe ètò ìjà kó máa ṣe jàǹdùkú ká kó máa sáré káàkiri a máa fà á wọ́n sì máa fi ṣèyàn amẹ́yẹ tí wọ́n ti fi ṣe lọ́nà èkó tí wọ́n ti mú wádọ̀ mi tó lọ́n ti ṣe nígbà tí ń tọ̀. màmá bọ́lọ́nà tá a wọ. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nísìn ẹni pé ọmọ ìkèrè mọ̀ sí ìyàlú ọmọ 20 ọdún ò lè mọ̀ fò káàkiri kó torí ẹ̀ tọ́lé o. wọ́n lè fi ṣe tí wọ́n bá fi ṣe ó ní nǹkan tá a lò. ó ní nǹkan tẹ́ lò sí. bẹ́ẹ̀ ni torí tó bá fẹ́ gbọ̀n àmì náà tají aṣẹ́ ilé ìkànnì pọ́n á nílé gbùdùgbùdù. màmá tẹ́ bá fẹ́ fún ẹni bẹ́ẹ̀ níṣẹ́ àbẹ̀fẹ́ fún lóògùn kan kó lọ́ mọ̀ lò yóò tó bí ìgbà wo títọ̀ náà fi dá? kò í ṣe wí kó pẹ́ títí o téèyàn bá ti mọ̀ tó bá ti dájú o tèmi ṣogún ẹ kò í ṣe pé kìnìún wẹ́rẹ́. ọ̀rọ̀ yín yé mi màmá tí aláǹtakùn bá ń kọ́ọ̀yàn lákọ̀ọ́jù torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́ bá wọnú ilé rẹ̀ ó rìnrìn gidi ibi iṣẹ́ rẹ̀ ó rìnrìn gidi kódà kò gba inú igbó kọjá gan tó sì jẹ́ pé ìṣẹ́jú ní ń fi ojú kọ́ aláǹtakùn. iṣẹ́ ayé ni ìfàsẹ́yìn sí ni kò sí kò lówó tó èlé lówó lọ fún ìdìbò tilẹ̀ lọ a máa ṣe ṣúà omi à máa fà á rẹ̀. èmi à máa fà á rẹ̀. bẹ́ẹ̀ ni. ọ̀nà wo la wá máa ń gbé gbà? ó ní nǹkan tá a máa ṣe kò ní fara kọ́ mọ́. ó ní nǹkan tẹ́ ẹ máa ṣe sí. bẹ́ẹ̀ ni. tí ẹni irúṣẹ́ bẹ́ẹ̀ ń lẹ̀ àbí ẹ ṣẹ̀ṣẹ̀ bá wa ṣe. ó wà nílẹ̀. ẹ dákun ẹ bá ń gbé jáde ẹ dín wò. ìṣẹ́gun ni orí òkúta lọ́rọ̀ tá a bá pọ̀ jù ẹ̀yọ́nú lè yàn. ẹ ń jẹ́ kó yé mi pé ọṣẹ aláǹtakùn ló wà lọ́wọ́ yìí. bẹ́ẹ̀ ni. ẹ bá ń ṣe ojú ẹ̀ dákun màmá. ọṣẹ funfun ni. torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kan yóò ní pé iṣẹ́ dúdú ò bá òun lára mu. náà ló jẹ́ máa ṣe wáìtì. màmá mo tún wá gbọ́ kínní kan o wọ́n ní wọ́n máa fi ọṣẹ lọ́ọ̀sì wọ́n máa fi gún ọṣẹ kan àbọ̀ wá fi ṣe kan wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ ò mọ̀ sọ́wọ́ náà àbí kó mọ̀ sọ̀ kan nù sóòótọ́ ni. nígbà kó pa ni yóò bá ṣe dáa lóko. torí pé babaláwo fèèkì ti pọ̀ báyìí o. ó pọ̀ ó kọjá dáadáa àti ẹ̀pọ̀ ń tà ṣùgbọ́n mi ò bá wọn lọ́wọ́ sí
màmá tá a bá rí babaláwo fèkì oníṣègùn fèkì bó la ṣe máa ń dàrú wọn mọ. ìyẹn ṣe wá ní dáwọn àmọ́ a rí babaláwo tó ń gbẹran tí ó gba màálù tí ó gbajá tí ó gbòbúkọ ló sì gbé ìdúró yẹn lọ́wọ́ kò ní ṣiṣẹ́ wọ́n tún padà bọ̀ bá. òtítọ́ ọ̀rọ̀ màmá tá a bá ní ká wò dáadáa kí ló lè fa ẹ̀rọ lọ́wọ́ torí àárẹ̀ lómi yóò ti ṣiṣẹ́ kò ní ní kankan. àwọn alágbára wọn gbọ́n dànù. kò yé mi o. àwọn alágbára òní wọn gba owó ẹ dànù tí ò bá máa ṣètò fún wa nínú ilé màá ní bí ń ṣiṣẹ́ ni ẹ̀dá obìnrin a máa fà á ìyá tó bí ìyá máa fà á. torí àárẹ̀ lómi iṣẹ́ tó ń ṣe owó tó ń rí ń bẹ̀ kó tó kó kọ́lé àmọ́ bàbá ríru ẹni bẹ́ẹ̀ irú wọn wọ̀nyí nìkankan. iṣẹ́ ayé ni wọ́n gbọ́n dànù ni wọ́n kò ṣòfò wọ́n kówó rẹ̀ ṣòfò ni. wọn kò ṣòfò. bẹ́ẹ̀ ni. àmọ́ ṣe bó lèèyàn pa fúnra rẹ̀ tó fọwọ́ ara rẹ̀ gbà bó lèèyàn kàn ṣe wá yóò ti gbà sọ. ọlọ́run ní jẹ́ oríjà ayé. àṣẹ màmá. tó bá ṣe wọ́n wẹ̀wọ́ rẹ̀ á sì gbẹ́rẹ́ fún un á kún un lọ́sẹ̀ kò ní rí bẹ́ẹ̀ mọ́ tí ó sọ sínú àpò tó kó fi máa dúró èyí ó ṣe fún un. màmá àwọn kan máa ní iṣẹ́ òṣìṣẹ́ lára àwọn. ìkún àmì ni támi bá ti wà lára ẹ lásìkò bá wẹ̀ ó wẹ̀ ń wí odò ìwẹ̀ tinú ilé tí fanu. táwọn bá ti wẹ̀ níwẹ̀ odò. kò tí ì lè rọgbọ kò tí ì lè rọgbọ àti dúró àwọn ibi tó gùn yẹn ti wá orí ará àta ò lè ṣèyàn yóò ṣe inú ilé ẹni. nígbà tí a bẹ tí o bá ti wẹ̀ nínú odò. ayé àáfọ̀n ní nǹkan ni ó lọ wẹ̀ lódò yóò képo wẹ̀. irú iṣẹ́ bẹ́ẹ̀ kò lè wẹ̀ nínú ilé. ó lójú ẹ̀ tó lè wẹ̀ nílé ó lè wẹ̀ nílé ọ̀tọ̀ ní tinú ilé tí yóò gbé fún un tí mo fi po wẹ̀ epo pupa bí mo fi ara bí mo fi kàǹkàn wẹ̀. torí àwọn míín wà tó jẹ́ pé wọn lódò nítòsí o. èèyàn lè mọyàn kúrò kó fi tinú ilé wẹ̀. ọ̀rọ̀ yín jẹ mi màmá tàbá ní ká wò dáadáa a rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n á ní ọkọ ọ̀run ń bá wọn sùn aya ọ̀run náà ń bá wọn sùn. iṣẹ́ àwọn àgbà ni wọ́n máa fi gbà ṣàǹdù yàn ni. a máa fi ṣe kíni. wọ́n máa fi ṣe wọ́n bá gbà ṣàǹdù yàn àlè àìsàn wọ́n máa fi kọ́ lù yàn tí wọ́n bá sùn tán bí kéde ó máa ro wọ́n kẹ́sì ó máa ro wọ́n kí wọ́n má gbádùn káró máa ro wọ́n kí wọ́n má jẹ́ olóorun sùn ṣé èèyàn ni. a jẹ́ pé téèyàn bá rórun sùn báyìí. téèyàn yóò tẹ̀ múra sí rẹ̀. kó ètè múra sí rẹ̀. bẹ́ẹ̀ òtítọ́ ọ̀rọ̀ màmá rúra àmọ̀ràn olè wá lè bá wa gbà wọn tó jẹ́ pé wọn nígbàgbọ́ nínú ṣèṣì mọ́ torí pọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ mọ̀. béèyàn bó bá wá béèyàn bá ṣe nǹkan fún yóò nígbàgbọ́ torí ọ̀pọ̀lọpọ̀ irọ́ ti pọ̀ jù ọmọ mi irọ́ pọ̀. èmi náà mọ̀ irọ́ pọ̀. kò dáa tí ọba ti ṣe báyìí ọlọ́run wà lẹ́yìn èèyàn. màmá kí ni nǹkan tó lè fà á tó jẹ́ pé inú èèyàn kò ní lélẹ̀ yóò mọ̀ dún kùrù. iṣẹ́ jẹ̀dí ni. iṣẹ́ jẹ̀dí. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì nǹkan lójú oorun a máa wáyé ẹ bá fún ní nǹkan jẹ lójú oorun. ẹ tán bá fún ní nǹkan jẹ lójú oorun. bó lọ sí a máa fún yàn ní nǹkan jẹ. àwọn iṣẹ́ ayé náà ni àwọn ọ̀tá ni ogun kó máa ṣàìsàn kó má rọ̀ náà lọ. màmá torí pé èèyàn kan pè mí ó ti ń lọ bí oṣù mẹ́ta sẹ́yìn báyìí ó ní pò ń sùn pé nígbà tóun fi jí wọn ti fárun lọ lábala kan. iṣẹ́ ṣìgìdì mọ́rán sí ṣìgìdì kò lè mọ̀ ṣìgìdì ni wọ́n ń ṣe. ṣìgìdì iṣẹ́ kí n ṣìgìdì ń ṣe. iṣẹ́ ibi náà ni bí ó bá kú bẹ̀ lọ́wọ́ kò ní ìdí ibi bá wà. tí ó bá ti kú lọ́dọ̀ rẹ̀. ẹni tí ò bá ti bẹ̀ níṣẹ́ ibi kò ní kó ibi tó wà ó ní ọ̀nà tí a máa wọ́n fi rán ṣìgìdì sí yàn ọlọ́mọdé àárẹ̀ ní tí òbí náà wà. àṣẹ màmá wọ́n ń pe òòṣà kan ní Ògún iṣẹ́ kí lògún ṣe. nílànà fún yàn ogun ilé ogun ìta ọ̀sẹ̀. kí ni nǹkan tẹ́ wàá mọ̀ nípa Ògún. bí kẹ́mi èmi kí n bá ti bọ́ náà ni kò sí pé kí ní ká ṣàdúrà ń bẹ̀ kò sí tó mẹ́rin ní Ògún ta ìyá bá bí ṣe n bá ti fẹ́ bọ̀ Ògún màá jáde sí ìkànnì màá bá mi bọ́ màá bá mi kì í. èṣù náà ń kọ́. ìdílé àbí ajọ́ngọ́lọ̀ ló ń gbélé kú dáńbí òwú èso ìjàdá àdúgbò díjú kọ́kọ́ ń bìrí èṣù èèyàn bá ti bẹ̀ lọ́wọ́ ẹ̀ yóò jẹ bó fẹ́ bá tèèyàn jẹ́ nídìí ẹ̀ yóò bá tolú ẹ̀ jẹ́ tó bá fẹ́ kọ́nà rí ó là èṣù bá ń taari bìlísì wàhálà bá ń taari ẹ̀ dànù yóò jíṣẹ́.
màmá ẹ ń bẹ èṣù lọ́wọ́ ẹ̀. bẹ́ẹ̀ ni èmi ò torí kò fẹ́ yé mi dáadáa o. àwọn mùsùlùmí àwọn sọ pé àwọn lọ jùkò fún èṣù ní mẹ́kà. ó lè jẹ́ bẹ́ẹ̀ bí ti ń bẹ láyé náà níbẹ̀ lọ́hùn. kí lẹ́yìn wá dé pé ẹ wá fi. èṣù a máa gbé po a máa gbẹyẹlé bẹ́ẹ̀ yóò bá sì rí ìyàwó fẹ́ wọ́n yóò gbẹ̀ lórí èṣù ọ̀nà ó sì. téèyàn bá rí ìyàwó fẹ́ bẹ́ẹ̀ ni yóò gbẹ̀ lórí èṣù bẹ́ẹ̀ ni yóò sì rí ìyàwó fẹ́. bẹ́ẹ̀ ni ogun ṣé tó tó bá ti màmá ṣé tó bá ti wá wẹ̀ lórí èṣù ṣé kìí ṣe páàyàn ìgbẹ̀nú ni ó padà lọ fún. ara o láíláí kò sí fẹ́ẹ́ nìkan náà wọ́n wá ṣe ẹ̀yọ́ náà fún lọ́pọ̀lọpọ̀ àṣejẹ́ oríṣiríṣi tí ò para tí ó fi fọ́kọ mu ọ̀nà rẹ̀ wá ṣe gbé ẹni tó bá tẹ́ lọ́rùn ní òrì. ní tó bá tẹ́ lọ́rùn ní òrì. bẹ́ẹ̀ ni màmá gẹ́gẹ́ bí àwọn kan tó gbé mi wá bí àwọn tán ni wọ́n á ṣèfọ̀rọ̀wánilẹ́nuwò fún yín wọ́n jọ yé mi pàgbára ń bẹ lọ́wọ́ yín. ọlọ́run ló lágbára. èmi náà mọ̀ pé ọlọ́run ló lágbára àmọ́ ọlọ́run kò déédéé lo agbára rẹ̀ ó kó láwọn kan lọ́wọ́ lọ. bẹ́ẹ̀ ni àwọn tó láyé náà ló kó lé lọ́wọ́ ń ṣe é ṣe tó bá ti ṣe bálabàlà báyìí tó bá ti fì. téèyàn ò bá ti fì. tí ò bá ti fì tí ò parọ́ torí màá bá parọ́ ìró rọ̀ ká téèyàn bá ṣàgà àgàgà. wọ́n jọ yé mi pé gùdùgùdù méje yàyà mẹ́fà ń bẹ lọ́wọ́ yín. ó sì wà o. màmá. òótọ́ ọ̀nà ìjà ogun lọ. téèyàn ò bá rọmọ bí tó ti ń wọ́mọ lú ọ̀nà wo nírú wọn a máa. tó bá wá ó lọ́nà tá a máa wọ́ àkọ́kọ́ sì béèrè sí nínú nǹkan tó dáàdì ọ̀rọ̀ rẹ̀ ẹlòmíì tó bá fẹ́ lọ́kọ ó lè kó ṣe márèjì ó lè jẹ́ pé àwọn ẹni bí wà ń bẹ̀ ó lè jẹ́ gift tí wọ́n bá fún ó fi nǹkan sínú ẹ̀. táwọn tá a rí báyìí dáadáa ní tó ṣe pé bóyá wọ́n ń sọ fún wa wọ́n fi nǹkan sínú gift tí ń fún un tó bá ti tẹ́wọ́ gbà ọ̀nà bẹ́ẹ̀. màmá ẹ̀ ń jẹ́ kó yé wa pé tírú ẹ níbẹ̀ bá dọ́dọ̀ yóò rọ̀ mọ́ bí. lágbára Ọlọ́run. ṣèṣe pẹ́ lọ tọrọ ọmọ fún nídìí òòṣà. àwọn ò nídìí òòṣà kan á lọ àṣì nídìí ìdí àgbo náà là á lò fún. àgbo náà lẹ́ sì fún. àgbo ni o àá sì ṣètò fún tí mo fọkọ mi bọ́ ọkùnrin bá ti pàdé. lórí àìsàn kan tó ń ṣe lórí àìsàn tí wọ́n sílẹ̀ tí ìjẹ́ ìyóbí mọ́ nǹkan funfun tó bá wà lójú ara náà bá ti pọ̀ jù ní ara inú gbígbóná oríṣiríṣi bá àìsàn ní ìjọ ìyóbí mọ́ ní bá ti gbóná jù tágbó ń dùn tí náà kún ṣùdùdùdù tí ń ṣó ní tí ìjọba ìbímọ ni ọ̀tá àdílé a máa fà á o. ọ̀tá àdílé a máa fà á. a máa fà á ọ̀fà onírànà lọ́lọ́mọdé àpàdé ẹ̀. ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé èèyàn ó ṣoògùn títí tó jẹ́ pé agbára oṣù àtàjẹ́ ò ní lè káyàn. ó dẹ̀ wà o magila bó ti lè wo pọ̀ tó ọkọ̀ kan ló máa ṣẹ́gun wọn. bó ti wù kó pọ̀ tó. bọ́ta ti lè wo pọ̀ tó ká máa wẹ̀ sùn lálẹ́ ó ní kírìmù wà ní. mo ń wo abẹ́rẹ́ àtẹ́dú lórí. bó bá ti wẹ̀ tán á lọ kó sórí ìta mẹ́ta àwọn amúkòkun á fọ̀. Dapsy Concept ìròyìn ò dá fojú bá o oríṣẹ́ ńlá mo jù bá o iṣẹ́ ńlá ló ń ṣe. Dapsy Concept Studio iléeṣẹ́ ayàwòrán amáwòtán rókòṣó kékeré kọ́lẹ̀ fàlọ́dàn òjòlá kò léjò àfojúdi kékeré kọ́ni Dapsy Concept Studio nínú àwọn tó ń ya video production nílẹ̀ films and musical video shots wedding video show commercial video show real estate video show professional photo show event photo show birthday photo show model photo show burial photo show kiddies photo show maternity photo show video editing photo editing graphics designer Dapsy Concept Studio gbogbo ayé ló ń kó kìkì rẹ̀ iṣẹ́ ẹni ní sọ ní di gbajúgbajà láwùjọ renting of equipment like camera light and drone makeup and social media productions available kókó lànà fàdítì kábàániyàwòrán kó mọ́lẹ̀ ránkoṣo pẹ̀lú oríṣiríṣi fídíò camera with special different effects Dapsy Concept Studio gbàngbàngbà la wà ní opposite Progress Academic School off Titilayo Sawmill ọ̀rẹ́ Òdìgbò Local Government Ondo State pé 08138470718 tàbí 08075581040 Dapsy Concept Studio ọ̀dọ̀ rẹ̀ là ń bọ̀. Get your best production musical video shooting powerful editing film shooting wedding shooting wedding shooting concert shooting. ẹ̀rù
gan gbà mí gbà mo débí màmá. kò sí nǹkan kan ọmọ mi fọkàn balẹ̀. Màmá Hmm. irú àwọn iṣẹ́ wo lè wá lè ṣe tó jẹ́ pé tẹ́ bá ṣe ẹ̀yin gan mọ̀ pé ẹni yìí ààbò rere ní bọ̀ wá fún yín tó jẹ́ pé ẹ sì ti dánwò rí. bó bá ti béèrè tó bá ń fẹ́ á sì fún un á sì bó bá mọ lóhùn á yin lọ́run lógo. ó ti yé yín. ọ̀rọ̀ yín yé mi màmá. tó bá sì lẹ́ni tí a gbógun tì tó ló kọ̀nà tí ó rìn tí òjò rọ́nà lọ. ẹ̀ẹ̀kan lóṣù ọ̀bẹ ní mọ̀ ìbúlódì kankan. ọ̀bẹ tí ó fi ìbúlódì kankan rí ó tún lóṣù míì. oṣooṣù náà mọ̀ wẹ̀rù eléyìí. oṣooṣù ni ìgbèlèkúnù. màmá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan ẹ ní pé ẹ fìgbà kan tẹ̀ ń travel lọ́lẹ̀ haúsá. bẹ́ẹ̀ ni ogun pọ̀ ṣùgbọ́n ọlọ́run ṣe. tó lọ yẹ pé ọlọ́run sì bá yín ṣe. ọlọ́run ṣe. kí ni nǹkan tẹ̀yìn gan ṣe kí ni nǹkan tẹ̀ ti dáwọ́lé lórí tó fi jẹ́ pé ẹ mọ̀ pé oògùn wà nígbà yẹn. oògùn wà ó tọ́nu oògùn wà gidi ara nǹkan tá à ń ló ń gbà náà nìwọ̀n tó gbó fiṣẹ́ ẹni bá lókọ̀ náà tẹ́yìn tí ò bá dáwọ́ yóò máa ṣubú bí adìẹ ni. kò yé mi o téèyàn bá lo àwọn iṣẹ́ tẹ́ gbé jáde nísìnyí. bẹ́ẹ̀ ni mo sọ. tí ò bá jáwọ́. yóò kàn dín yọ. àmọ́ mo gbọ́ pé wọ́n á máa tàyàn lọ́fà. oògùn ọ̀fà wà bẹ́yẹn bá múra dáadáa tí ò bá ti ṣe tinú ẹnu tinú nìkan lè lè ṣe wọ́n tàyàn lọ́fà inú ara ríro ara títa ara ṣe bàtàbàtà tó dàbí tamana àǹfààní èèyàn ń tọ ẹ̀jẹ̀ kò sí ní tí ó wà. bó wa la ṣe ń tàyàn lọ́fà torí kò yé mi o. èmi gan kò yé mi sí àwọn ẹni bí mi. ẹ̀yin gan kò yé yín. kò yé mi o ẹlòmíì lè dédé sùn sójú oorun tó fọ́n nǹkan sí lára ọ̀fà ni ẹlòmíì lè lójú ọ̀nà kó dàbí òkúta tàbí kí ní kò kán sí ọlá tó ọ̀fà ni. àyẹ kó ṣókùnkùn kò sẹ́ni tó yé. kò sẹ́ni tó yé o. màmá mo rí i pé oríṣiríṣi iṣẹ́ ni ń bẹ lọ́wọ́ yín àmọ́ gẹ́gẹ́ bí àwọn ìwádìí tèmi ti ṣe lórí ìṣẹ̀ṣe ó jẹ́ kémi rí i pé lótìítọ́ o ìṣẹ̀ṣe ṣì wà oògùn wà. ìṣẹ̀ṣe tẹ́ni bá jẹ gbèsè kó máa bọ̀ á san tó bá jẹ gbèsè kó máa bọ̀. béèyàn bá jẹ gbèsè bẹ́ẹ̀ni kó máa bọ̀ á san yóò san bẹ́ẹ̀ni pẹ̀lú ọṣẹ tí ń bẹ lọ́wọ́ yín. bẹ́ẹ̀ni. sótó ní ọ̀rọ̀ téèyàn tó ń gbà san gbèsè ni. ó ní o dáadáa. ẹ̀yin olólùfẹ́ Àbí Olóòtú ọ̀rọ̀ ńlá lẹ ti gbọ́ lẹ́nu màmá yìí o torí pé àwọn tí wọ́n ṣe alátọkùn mi dọ́dọ̀ màmá wọ́n nígbàgbọ́ nínú wọn ló jẹ́ kémi náà sì lè wá bí lónìí. màmá gẹ́gẹ́ bí ìbéèrè mi lẹ́ẹ̀kan ǹjẹ́ ó ṣeé ṣe kọkùnrin lájẹ kí ọkùnrin ǹjẹ́ ó ṣeé ṣe fún ọkùnrin kó lájẹ. ọkùnrin mi ni wọ́n ní lọ́dọ̀ wa lọ́hùn wọ́n ní dáadáa ẹlòmíràn ló wọ ẹgbẹ́ akọ̀yà tó bá gbogbo akọ̀yà tán èèmọ tó ń bẹ níbẹ̀ adédè gbà yóò máa sọ̀dìkà gbogbo bá dé tán wàhálà ni. tí ìwà tí wọn bá fẹ́ gbà tán lẹ́tí ìwà filẹ̀ máa ká ìsàn lọ. màmá ǹjẹ́ láwọn aláfẹ̀yìntì kan tó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n. ọlọ́run ògbójúlé. ẹ fẹ̀yìntì ẹnì kankan. ọlọ́run ògbójúlé. ọlọ́run lè gbójúlé. màmá yìí lè parọ́ fún yín nà tán fún mi o. mo ní ọlọ́run mo gbójúlé sọkùnrin ni máa wá nínú àbí obìnrin ni wà pé máa lọ bẹ̀ kò sí ọlọ́run mo gbójúlé. láti bàtẹ́ tí wàá gbàgbára látọ̀dọ̀ àwọn ìdílé yín ǹjẹ́ ẹ ti fìgbà kan rò pé ẹkẹ́yìn náà tún agbára kágbára. à ń bẹ lọ́nà ni à ń bẹ lọ́hùn ń dè rí bẹ́ẹ̀. ẹ ń bẹ lọ́hùn. àwọn ṣe bìrìbìrì. ẹ ṣe bìrìbìrì. a ṣe bìrìbìrì tá a bá ti ń ṣe orí ntọ́ra ntọ́ṣe tó bá ti lè ṣe ogun aṣẹ́. tó bá ti lè ṣe bẹ́ẹ̀ni
oògùn aṣẹ́. ẹni tí ò rọ́kọ fẹ́ kó máa bọ̀, ẹni tí ò níyàwó fẹ́ kó máa bọ̀ ó sì ń dá yín lójú màmá. lágbára Ọlọ́run. torí pé ìṣe mi ń kàyéfì ẹ̀ ń fi dára yín lójú pé gbogbo nǹkan yìí ẹ̀ ṣe é. Ọlọ́run á ṣe é, bàbá ti ṣe náà láàmú pọ̀ lọ́hùn láti máa bẹ àwọn tó bá yẹ ká bẹ̀. màmá ṣé wàá lè wo wèrè ni. mi lè gbogbo rè o, kí ló dé. mi kọjá yìí ni, ṣùgbọ́n fẹ́sìkì wà, fẹ́sìkì wèrè wà tí ó sùn bí pọ̀nmọ́ ẹni ìgbà wọn sí ẹni bá ti bímọ mi ì sì lè wo wá pa, ṣùgbọ́n bí àwọn oògùn òru kankan wọn ààrẹ tó lè ṣe tí wọ́n bá wo wá pa yóò ràn mọ́ olúwẹ̀. mo sì lọ́mọ wẹrẹ lẹ́gbẹ̀ẹ́. ẹ ń jẹ́ kó yé mi nísìnyí pé ẹ lóògùn tó jẹ́ pé fún wèrè tí ó sì sùn. wàláì tí ó sùn lọ funfun. tí ó sì sùn kò sì ní í ṣe wérewère. ẹ̀dọ́ màmá ńlọ́lọ́ tẹ bá fẹ́ kó sùn sẹ́ẹ̀fù ká sọ́wọ́ tẹ́ ẹ gbà ní àbẹ́kàn pé nǹkan lẹ́nu àbí tó bá báwo. bá ti gbá àwọn tí wọn da kan níyàn sí lẹ́nu tó bá ti lè gbé mi ó tó gbà tó ti dé lónìí ó mọ̀ tó sì lára. tẹ́ má tẹ̀ fẹ́ gbé lọ bìkan tó jìnnà gan yóò sùn lọ funfun táì gbé débẹ̀. kò ní í ṣe wàhálà. òtítọ́ ọ̀rọ̀ màmá tá a bá ní ká wò dáadáa wọ́n ń jẹ́ kó yé mi pé ó dáa kéèyàn ṣètùtù bẹ́ẹ̀ni ó dáa kéèyàn ṣoògùn bẹ́ẹ̀ni nínú ká ṣoògùn àbí ká ṣètùtù èwo ló dáa jù nínú méjèèjì. nígbà bá ṣètùtù síwájú tá a bẹ̀ láwa ṣoògùn fún tọ̀ orí ọba tó bá ṣètùtù tó bá lọ gbóògùn fún òní jó ṣiṣẹ́. ètùtù lẹ́ẹ̀kọ̀kọ̀ ṣe bẹ́ẹ̀ni kéèyàn tó ṣoògùn àmọ́ nínú méjèèjì èwo ló dáa jù kéèyàn ṣe. kò sí ètò ìyẹ kéèyàn ṣe ní méjèèjì. ẹ jẹ́ kó yé mi nísìnyí pé méjèèjì ló dáa kéèyàn ṣe. bẹ́ẹ̀ni ọ̀nà ò lè là nílé tutù tó lè jáwọ́. màmá tábà dọ̀dọ̀ babaláwo míì a máa sọ pé òun lọ ẹ̀rìndínlógún òun lo kinní kan kí ni ìdí tẹ̀yìn òfin mọ́ lóru àwọn nǹkan báwọn. ní máa ń bá ojú dà ọlẹ́yìn kéde inú òrókò ni bàbá mi kó fún mi níbẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n eléyìí tinú òrókò lóko nígbà tí wọ́n gé òrókò ó bá kòkòrò àti ẹ̀ẹ́dínlógún àtàtàrí àtòbì ó dẹ̀ kó lé nílẹ̀ ṣùgbọ́n wọ́n máa ń bá ojú dà ìjẹ́ kí mi ò dára dé. inú òrókò. inú òrókò bẹ́ẹ̀ ló ti kó. náà ti kó o. bẹ́ẹ̀ ni àti àdó kan àwọn àbúrò mi kan ló mú àdó tìró tí mo fi ṣiṣẹ́ tìró yẹn ọmọ ọkùnrin kan náà ló mú. ẹ̀yin wàá lò ó sí. ẹ̀yin lè lo torí ojú. nítorí ojú. bẹ́ẹ̀ ni. àmọ́ bẹ́ẹ̀ sì sọ pé àwọn òṣèlú lórí yìí tẹ́ ẹ bá wò ó fún èèyàn ṣáká lórí. lágbára Ọlọ́run bàbá ti sọ tí ò bá jó tọ́ yóò wà nínú ọkàn rẹ̀ bí ò bá ti jó tọ́ sọ̀rọ̀ nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí bó bá ti ṣe rọ́ọ̀lá pa ó yá máa bá ń sọ tó bá jó tọ́ fúnra ẹ̀ sọ pé lóòótọ́ ni. ilé torí pé ó jẹ màálù kó pé màálù ń bọ̀ ọ̀dà kó máa fáyàn lórí kó máa ṣiṣẹ́ fún un kò pọ́síbù. màmá tẹ bá fẹ́ wo sẹ́fúnyàn lóru yẹn ṣé ẹ máa ń perú wọn ni àbí. a máa ń pè náà bàbá láago méjìlá sí aago kan. lẹ́ẹ̀ pè wọ́n. bẹ́ẹ̀ni. ọ̀pọ̀lọpọ̀ míì wà tó jẹ́ pé wọ́n ti mọ̀ sùn. àrùn rọ́ọ̀nù kò ní ìgbà tí ó jáde ní ìgbà tí ó jáde kò sí ẹni tó lè mọ ìgbà tí ó jáde. tí ó jáde. kò sí bàtà bá fẹ́ wọlé òyìn tí ò fẹ́ sàtúnpé yẹ wọ́n lè ṣe gbùgbùgbù bí afẹ́rẹ́ wọ́n wọlé mọ́. èyí ṣe mí ń kàyéfì o ẹ̀rù sì ń bà mí màmá. wọ́n bẹ̀rù. ẹ̀rù ẹ bodò kàn sọ pé kí n má bẹ̀rù ni màmá. ẹ̀rù bodò pẹ̀lú ìgbà ẹ tí tí ó mo wọ̀ ti bìbí kàn mú pa kọ́. yín á jẹ́ mi lè dédé sọ pé kí n má bẹ̀rù. màmá kí làwọn nǹkan tẹ̀ tún lè ṣe ẹ bá ń dá àpò nǹkan tẹ̀ tún lè ṣe. kùnú oògùn kùnú wà tí ò bá ti fẹ́ là èwo náà ń pè ní kùnú. ẹ̀rẹ̀ ní àgbo lẹ́ ń pè. àníà. àníà oògùn ẹ̀ wà tí mo garanti ẹ̀ ní kò sí pé bóyá bójúbójú. egbògi náà ni bá ti mu ló máa yà sọnù bí eérú bí kẹlẹ̀mbẹ̀ ni wọ́n ń kó ń bẹ̀ wọn kó tẹ̀lé mẹ́ta. màmá tí ẹ lè tọ́jú ẹni tó bá sọ̀ pa. àwọn tó ń ṣe wà torí mi ò garanti ara mi ṣùgbọ́n bí kùnú mo rí ẹni tí ń ṣe àsán àpá tí ò bá ti tóbi jù ayọ̀ tán kò wá kórìgbẹ́ síbì kan. ẹlẹ́ni tó lè ṣe é. ààrẹ tó lè ṣe. kí ni máa ń fà pa gan tẹ̀. ìjẹkújẹ náà ni. ìjẹkújẹ. àkíyèsí àárọ̀ máa ń bí ní jọ́kẹ̀ tó ń jọ wọ́n bí tó pé jọ́kẹ̀ jọ ẹ̀pọ̀n kan lónìí mo lè tọ́jú ẹ̀
ó sì tóbi jù ẹ̀yin gangan lẹ sì tọ́jú ẹ̀. tó bá mọ̀ wọ́n èyí ó fún lágbo yóò kó mbẹ nígbà tó bẹ̀rẹ̀ sí lo àgbo lẹ́pọ̀n kejì ṣe yọnu ọmọ mi bẹ ní fásitì nìsín yóò tẹ̀ tí níyàwó gan ẹsẹ̀ rẹ̀ sì kọjú ẹ̀yìn báyìí gbà tí wọ́n bí mi wọ́n ti pè mí ní èrú tẹ̀ kọ́kọ́ bà mí wá gbèsè kọjú ẹ̀yìn kúrò ní ìwàásù ọlọ́run àwọn ọ̀jọ̀gbọ́n wá pé síbáyìí ọkàn mẹ́sàn-án kan kọjú ẹ̀ síbi ẹsẹ̀ wà ní táǹtì ẹ̀ wọ́n tó bá ti di jẹ́ mẹ́jọ inú ìgbọ́ bá ti di jẹ́ mẹ́jọ ó ti dúró. màmá fẹ́yàn bá bí torí pé mi ti rí ẹni tó bí ọmọ ọdún 5 tọmọ náà ò tí ì lè rìn. bó bá gbé wá máa tọ́jú ẹ̀ tó bá ti lè sanwó tá a bá ti gbó kọ rẹ̀ àti ó kọ ya rẹ̀ á bèrè sí ní tí ń ṣẹlẹ̀ ọmọ tẹ́ ń wò lọ́ǹdẹ̀ ọkùnrin ó ti lé lógún ọdún arọ ni ọmọkùnrin tẹ́ ń wò lọ́ǹdẹ̀ táǹpẹ́ pẹ̀lú arọ ni ọmọ màmí ni ó bínú kọ́ lẹ̀ fún mi ni pé ọlọ́run lè ṣe ẹjọ́ tó rìn lóńdó òkè kíkàn ni ọmọ náà. ó dẹ̀ rìn. nǹkan lọ́ǹdẹ̀ ni bọ́ máa lọ ní ìṣẹ́ ọ̀rì. mo ti rí tẹ́tẹ́lẹ̀. màmá mo fẹ́ béèrè ìbéèrè yìí ṣé oníṣègùn nìyí tí babaláwo ní àbọ́lọ̀sùn. oníṣègùn lèmi jáwéjáwé wàgbówàgbó. jáwéjáwé. wàgbówàgbó ìṣẹ̀lẹ̀ fi kan pé méjì. ẹ wá ń jẹ́ kó yé mi nísìnyí torí pé àwọn àdìdí mi ṣiṣẹ́ wọ́n jọ yé mi pé àwọn oníṣègùn àwọn náà mọ̀ nípa ká tọ́jú ara jù. bẹ́ẹ̀ni gbogbo tí máa ń ṣèyàn bóyá ara atẹ́gùn bóyá ẹsẹ̀ rẹ̀ ń wú bóyá òkú ló mú lọ́wọ́ tó ń kó tẹ̀tẹ̀ bóyá rẹ̀ ń wú. bàbá. ẹsẹ̀ rẹ̀ ń ṣe jàǹjàǹ á sọ ẹsẹ̀ rẹ̀ fún àtàgbò. màmá tí èèyàn bá to oògùn mọ́lẹ̀. oògùn rẹ̀ wà á sin ẹsẹ̀ yẹn ni á fún un tinú àti tìta. ẹ fún wọn ní tinú àti tìta. bẹ́ẹ̀ni bàbá ti sin ẹsẹ̀ wọn ibi tó dé náà ló wà á wà pa láti inú wá tí wọ́n fi nǹkan rá. ǹjẹ́ tá a bá wá rẹni tó jẹ́ pé kò ríwèé gbélú gbà lókè òkun. tó bá ti lè náwó àábẹ̀ lọ́wọ́ àtàwọn èèyàn pẹ̀lú ètùtù àrùn ìṣẹ̀ṣẹ̀ lọ mú fún àánú ojú ìjà tó bójú. torí àwọn ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n á sọ pé àwọn ò lè ṣerú nǹkan báyìí tó jẹ́ pé bàbá sì débẹ̀ rọ́là ń bá ń bẹ̀. nígbà tí ò dá wọn lójú ká tó dúpẹ́ èèyàn dọ̀wọ́ lé nǹkan ọwọ́ ìsàlẹ̀ kòkòrò ẹ̀ṣẹ̀ lásán ilé bóyá wọ́n ti tẹ̀lé lọ. wọ́n bá tẹ̀lé yẹn láti lé lọ ìdíwọ́ wà lọ́hùn àfi kéèyàn ó kó bẹ̀. màmá tábà rẹni tó jẹ́ kó lẹ́jọ́ ń pọ̀ jù kọ́. ọlọ́run àṣẹ wọn á sílẹ̀ tó bá ti lè ṣe nǹkan tá a ní ó ṣe ni. tó bá ti lè ṣe nǹkan tá a ní ó ṣe. bẹ́ẹ̀ ni wọ́n á tú sílẹ̀. ìyẹn tú wọ́n á sílẹ̀. túlẹ̀. màmá nǹkan tẹ́ ẹ fẹ́ sọ pé kó ṣe òun sí èsì ìgbà tó lágbára yìí. ó ṣe nǹkan tó lágbára bí owó ni ẹlòmíràn lè ò lè náwó òun ti náwó bì kan òun ti ṣe kan àwọn ẹlòmíràn tá a ṣiṣẹ́ fún gan tí ò ti dáwó padà báyìí tó pé àwọn fowó ránṣẹ́ àwọn fowó ránṣẹ́ àti ìrìn. ẹ tún fowó ara yín ṣiṣẹ́ fún yàn. nígbà máa ń sọ pé àwọn ti dààmú nǹkan kan bó láwa ṣe àánú gbójú àtọbójú iṣẹ́ àánú iṣẹ́ mi wọ́n fún mi ò fún mi kò wọ pẹ̀lú ọba ṣáàtìrámánì. gẹ́gẹ́ bí ìwé ìgbélú tí mo sọ lẹ́ẹ̀kan tí wọ́n ń pè ní resident tẹ́lẹ̀ bẹ́yàn ṣe náà fi fún un níwèé òun yóò tó bí ìgbà wo. tàbí náà láàmú abẹ àlédájọ pé ìjọba yìí ó kàn déédéé sílẹ̀ ní aláàánú dìde sí ẹ tó bá wà ń bẹ̀rẹ̀ á túwọ́ àlè sọ pé kínní mi bá yẹn sì ní pé ọ̀la ni ọ̀tún la ní rárá o nígbà tó bá bẹ̀rẹ̀ sílẹ̀ kàn kó bá yẹ aláàánú dìde. màmá ọ̀nà wo la lè fi gbà nǹkan lọ́wọ́ èèyàn tó jẹ́ pé bóyá irú ẹni bẹ́ẹ̀ ó ní dọ́kúmẹ́ǹtì èèyàn lọ́wọ́ bóyá irú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ èèyàn lówó kò fẹ́ san ọ̀nà wo la lè gbé gbà. ọ̀nà sì wà o tó bá ti mú ọkọ rẹ wá àdúrà náà láti ràn lọ́wọ́ wàrà tó kọ ẹni tó bá gbowó àti ẹni tó jẹ ó kàn rántí ẹni bá ti ń sùn olúwẹ ní mọ̀ràn bá ti ń sùn yóò mọ̀ràn ti kà wọ́n yẹ kó ṣe àlùkáwà ní. màmá ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í ṣe pé bí àtẹ̀yàn bá fẹ́ gbà ní pẹ̀lẹ́kùtù. tó bá ti mọ̀ pé ó ní lọ́wọ́ ó ní nǹkan tó máa lò. tí ẹni bẹ́ẹ̀ tó nírú nǹkan tí ẹ fẹ́ gbà tó ní dání. tó bá ti ní dání wọ́n fi sẹ́nu wọ́n sì fi kíní ara àtẹlẹsẹ̀ méjèèjì tó bá ti débẹ̀ tó bá nílọ yóò kó lẹ̀ ṣùgbọ́n tí ò bá nílọ yóò já sírọ́ tó bá kóṣì tó wọnú ilé rẹ̀ tó bá ti rówó yẹn gbà á fọ ẹsẹ̀ rẹ̀ ẹsẹ̀ méjèèjì ní á fọ ìgboro gbé wọnú ilé.
yóò tún fọ́ padà. àtẹ́lẹsẹ̀ ni ó fọ̀ Yóò fi nǹkan ra ẹsẹ̀. yóò wà tó kíní àṣẹ ní yóò àdàpọ rẹ. tó bá ti débẹ̀ tó sọ pé òun fẹ́ gbà nǹkan báyìí yóò sì gbé ó ṣàrọ̀ gidi ọ̀rẹ́ mi ìyá mi kankan ẹ̀dá kùn yín nǹkan báyìí ni mo wá ẹ yọ́nú sí mi. ó lè kọ́kọ́ máa wò báyìí náà ṣáá ńgbà náà bá mu ó lè wọnú ilé jáde ìbá ìṣòro olórí ló bá kó sí lọ ó lè san ìwọ́n tí ò bá ní o kò sẹ́ni tó lè sọ olóde rán. màmá sóògùn sì ń jẹ sá. yóò jẹ́ lágbára Ọlọ́run lágbára náà tí wọ́n láyé. torí ọ̀rọ̀ ògùn torí a ṣe ń wọ̀rọ̀ ògùn tó ṣe ń lọ yìí èmi nígbàgbọ́ pé ṣèṣe wà o torí àwọn kan tèmi lè fojú rí mọ̀ pé ògùn wà. ògùn ń bẹ o mo ò rówó ṣe ni ẹni bá rówó ṣe yìí rò tọ́. mo tún ń béèrè látara àwọn èèyàn tèmi pé ṣé ògùn sì wà màmá. ògùn wà gidi ẹni bá rówó ṣe ògùn wà. màmá sẹ́yìn lè fọwọ́ sọ̀yà báyìí fèsì wáyé pé tẹ bá báyà ṣiṣẹ́ tí ẹni bẹ́ẹ̀ ò bá rábọ̀ ẹ̀ kì í ẹni bẹ́ẹ̀ padà. ó ní bá ti wọ̀ tó bá ti wá tó bá ti kọ́ lóògùn tó bá kù díẹ̀ káàtó wá gbà má pọ̀ náà jìnnà tó bá ṣẹlẹ̀ ń ta lè fún àáta spice. ẹsẹ̀ kan náà lóògùn lè ṣẹ́ láre ni ó lọ́n sì lè gbé àmì ọ̀dìdì ó lò kó sì kílíà. ṣùgbọ́n wùrùwùrù lọ. àmọ́ gẹ́gẹ́ báwa ṣe mu oògùn màmá téèyàn bá lo oògùn paríparí ẹ̀ 7 days ìyẹn gbọ́dọ̀ fi mọ̀ ríṣẹ́ oògùn. kò lè tó bá pín 7 days kò lè kó bá wẹ́rẹ́wẹ́rẹ́ òun gan náà máa manú ara pé wẹ́rẹ́wẹ́rẹ́ ara tó ń yòròbó tó yọ̀jú tó ṣe pọ́lọ́ ti gbàkóso ní ayé rẹ̀. gbà tó lókùn tó yẹ ká jọ bí ó ní owó ó ní owó òun tó tí ì rówó bó là á ṣe oògùn rẹ̀ máa kó lọ tó bá wọ̀ wá sanwó. ẹ̀ ń tọ́jú ìdí yọ. bẹ́ẹ̀ ni. tíyẹn bá yọ̀dí nìsín tí a fẹ́ tọ́jú rẹ̀ níbẹ̀ yóò tóbi ìgbà wò tẹ́ fún. tó bá ti ṣe tán tó fowó lẹ̀ á ti ṣe pápápá náà ni yóò fi máa bọ náà dí lọ ló máa ṣe wọ́n sì máa létí náà. torí pé òkè òkun leléyìí a sì mọ̀ pé ní nàìjíríà bí a sì lè rin àwọn ìrìn kọ̀ọ̀kan tó yẹ pé àjà náà lókè òkun dídí èèyàn bá yọ wọn máa bá wọn gé ni. ẹni tó bá ti bá gé díẹ̀ leléyìí lórí ìwádìí táwa tẹ̀ ti ṣe wọ́n jẹ́ oyè wá pé ọdún 3 kódà àwa ti wọlé àkàn lóògùn yóò wọlé. ẹ fún rẹ níbẹ̀ lóògùn tí ó wọlé. ṣùpọ̀ àgbàdo onímọ̀ èdò kan ló fi kan sínú òru ló ti wọlé tí ò bá ti sí ìlú ibẹ̀. tí ó ti nǹkan bọ náà dé tó sì jẹ́ pé yóò wọlé kíákíá. yóò wọlé o. ìjẹkújẹ náà ni mo á yọ̀dí ní òkè òkun ìjẹkújẹ ni. ẹni tí ìbá wa sì jẹkújẹ ńkọ́. gbogbo tó bá wò wà ń bẹ gbogbo ayé ló ṣẹ. tábà rẹni tó jẹ́ pé wọ́n fẹ́ lé kúrò níbì kan bóyá ẹnu iṣẹ́ rẹ̀ ni bóyá ó wà lókè òkun ni tó jẹ́ kán sì ti fún un lọ́jọ́ wọ́n fẹ́ lé kúrò tó sì jẹ́ pé tán bá lé kúrò yóò padà rà màmá irú ọ̀nà wo là á gbé. a tọ́jú rẹ̀ ò ní lé a ṣètùtù fún a sì fún ní tí ó lò wọ́n máa yọnu sí i. wọ́n máa yọnu sí i. bẹ́ẹ̀ ni. tábà rẹni tó jẹ́ pé ń bá dùn lẹ̀ ńkọ́ àbọ̀ ń bá dùn lé. a ṣe nǹkan sí wọn jáwọ́. wọ́n jáwọ́. màmá tá máa rí nǹkan mọ́lẹ̀ fún èèyàn bí oko ni bí orí ilẹ̀ ni tó sì jẹ́ pé gbogbo ẹni tó ń dé orí ilẹ̀ ọ̀hún ló ń kàgbákò ọ̀nà wo là á gbé gbà. a ṣe nǹkan síbẹ̀ láàárẹ̀ bò wọ́n a gbòòrò àǹdà wọn lọ bò wọ́n oògùn yẹn á kú. ẹ lọ bò nǹkan mọ́ bẹ̀ oògùn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò kú. bẹ́ẹ̀ ni. màmá tábà rẹni tó jẹ́ pé ó fẹ́ ta mọ́tò ni ó fẹ́ talẹ̀ ni ó fẹ́ talé ni tó sì jẹ́ pé kò tí ò lẹ́ni rà gbẹ̀ni tó bá ti ń débẹ̀ wọ́n kàn máa yín mú síbẹ̀. àmì wọn fi sí wọn bá ti wẹ mọ́tò ní àtà kò ní lè kó mbẹ tó bá ti wẹ mọ́tò á wẹ mọ́tò lọ́tọ̀ ni mọ́tò náà wẹ̀. tó wá jẹ́ pé lílẹ̀ ńkọ́ àbí lé. tó fẹ́ tà á rí tà á ṣe nǹkan síbẹ̀ ni. tó sì jẹ́ pé ẹni tó bá rà á kò ní padà rà. rárá gbogbo èèyàn máa rìnrìn àjò wọn kọ́ra wọn ni.
Màmá, Hmm. tá a bá rẹ́ni tó jẹ́ pé ó ti sáré sáré, ó ti gbìyànjú gbìyànjú nínú ayé yìí wípé kóun lè jẹ́ èèyàn, àmọ́ gbogbo ìgbìyànjú ẹ̀ pàbó ní já sí. Kódà ó ti ronú bóyá kóun lọ pokùnso. Gbogbo ìgbà tí bá ń dá ọjà ńlẹ̀ báyìí, gbogbo ẹ̀ bíi kó má tà, bíi kó rùn. Ọ̀nà wo la lè gbé gbà? Á tọ́jú ẹ ni oríṣi nǹkan ìṣe lásán, nǹkan ìṣe lásán ọ̀tá ni. Nǹkan yẹn ìṣe lásán. Bẹ́ẹ̀ ni ọ̀tá ni, tó bá ti wẹ̀ tó tọ́jú ara ti wá sẹ́yìn. Tá a bá rẹ́ni tó jẹ́ pé bí ó dá ọjà ńlẹ̀ ni ọjà náà ò fẹ́ lọ déédéé, àbẹ́ni tó jẹ́ pé ó fẹ́ dájọ́ lẹ̀ kí èrò lè máa pọ̀ ńbẹ̀. Á ju ààbò nǹkan mọ́bẹ ni Yóò bùn èrò nǹkan yapa. mọ́bẹ̀. Ṣé téèyàn bá bùn nǹkan mọ́bẹ̀ màmá, ṣé kò ní máa pa àwọn téèyàn bá ra nǹkan ọjà ńbẹ̀, ṣé kò ní máa pa wọ́n lára? Kò lè pa wọ́n lára. Màmá ẹ sọ̀rọ̀ òkè o, torí Mo ní kò lè pa wọ́n lára. kó má di pé ẹ̀ ń fi nǹkan pamọ́ fún mi. Àárọ̀ o. Kò ní pa wọ́n lára. Láíláí. Ó dá yín lójú. Màmá, ǹjẹ́ tá a bá rí ẹni tó jẹ́ pé bóyá nǹkan rẹ̀ máa ń sọnù, bóyá ó ti ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó lè ti wá jà á, bí ó lóko ni o, olè ń wọnú oko rẹ̀, bí ó ní ilé iṣẹ́ kan ni àwọn olè máa ń wábẹ̀, ǹjẹ́ ó lọ́nà tẹ́ lè bá wa gbé gbà tó jẹ́ Ọ̀nà pé wà. olè ò ní jàrú ẹ̀ níbẹ̀ mọ́? Ǹjẹ́ ní ọ̀nà tẹ́ lè bá wa gbé gbà? Ọ̀nà wà, kò ní wọ bẹ mọ́. Ẹ ń kọjá báyìí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọn á ní ìsìn kan bẹ ni. Tó bá wọbẹ̀ ńkọ́? Wọn ò lè wọ̀, wọn ò lè mú nǹkan wọn bẹ wọn bá wọn. Tó bá wọbẹ̀, Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni wọ́n bá wọn. bẹ́ẹ̀ ni. Màmá, téèyàn bá máa fojú rólè ń gbà míì, nǹkan tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ó mọ̀ lè ṣekú A pààyàn. mọ̀ pé wọ́n ní ìbọn lóòótọ́ ṣùgbọ́n wọn yóò fi yọ̀wọ̀ wọlé. Èèyàn fọ̀wọ̀ wọlé náà. Ǹjẹ́ tá a bá rẹ́ni tó jẹ́ pé bí ọkọ rẹ̀ ní máa ń nà á, àná fẹ́ fọ́ lójú, bóyá ìyàwó ní sì ń na ọkọ ni àná fẹ́ fọ́ lójú. Màmá, irú ọ̀nà wo la lè gbé gbà tó jẹ́ pé Ṣé rí- ẹ̀kọ́ ó sì wà? Ètò ọ̀sán ẹ̀ṣẹ̀ ìṣe lásán. Ọkọ bá náà ìyàwó mi nínú wà tí ò ní níwà sọ́kọ, tí ò ní fẹ́ràn ìyá ọkọ, tí ò sì ní fọwọ́ ọmọ ọkọ, ọkọ ò ní fẹ́ gbà fún. Èyí a máa fà á. Ní tí wà ní ọkàn tèmi mà ní o. A máa fà á o. Nítorí pé ọ̀ níláwọn èèyàn mi, gbà á lónìí, gbà á lọ́la. Tó bá ìṣèṣù ní ìdàláàmú, àárùgbò èṣù fún. Tó bá sì ṣèṣù ní dà á láàmú, Àárùgbò èṣù. Tá bá ti béèrè sí. ẹ rúbọ èṣù fún tẹ́ bá ti béèrè sí i. Màmá, gẹ́gẹ́ bá ń ṣàdúrà fún gbogbo ojú tó ń wò wá àti gbogbo etí tó ń gbọ́ wá. Àwọn èèyàn wa tán ń bẹ lókè òkun àtàwọn èèyàn wa tán ń bẹ ní Nàìjíríà, ẹ dákun ẹ bá ń ṣàdúrà fún wọn. Ẹ̀yin èèyàn wa tó ń bẹ lókè òkun àti Nàìjíríà àti ìlú òyìnbó yóò dáa fún gbogbo yín o. Ẹ kéré wálé. Àṣẹ, Ẹ ní dààmú o. àṣẹ, Ẹ ní tẹ̀sán àgbàmọ́lẹ̀. àṣẹ, Ẹ ní fọ́ lójú, ẹ ní fọ́ bára àgànná o. Àṣẹ. Ayé ò ní mú yín, ẹ ní rógun ọ̀ràn. àṣẹ, Omi ayé ò ní gbé yín lọ o. àṣẹ. Màmá, lọ́kẹ́ bá ń darúkọ yín lẹ́ẹ̀kan sí i. Ìyá ìbejì, ọmọ apẹkùn, ìrágbìjì, ilé olúkọ̀ tó ní ilé ọkọ mi, ilé ọba fìlà. Gbogbo nǹkan ni ẹ máa bọ̀, ó ṣeé ṣe, ẹ ní fọ́ lójú ẹ máa bọ̀. Ẹ fojú gbogbo onúgbò lọ, àṣà tí máa ń ṣe olúkálùkù kó máa bọ̀. Àṣà àwọ́ká, àṣà atẹ́gùn, ẹ máa bọ̀. Àṣà orí fífọ́, àṣà àánú, àṣà ẹ̀yìn, orúnkún, ẹ máa bọ̀. Kò sí wàhálà, ẹ rà àánú gbà. Àṣẹ. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa, fún àkókò tẹ́ lò pẹ̀lú wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ẹ sì má gbàgbé, ètò wa yìí ó fẹ́ jọ ètò tó jẹ́ pé à ń ṣe wàhálà púpọ̀ nídìí ẹ̀. Ìdí nìyẹn tá a fi máa ń béèrè fún owó consultation o. A máa ń gbọ́ consultation, ẹ̀yin náà mọ̀ pé rìn là ń rìn, tá a fi ń ṣe gbogbo ètò tá à ń ṣe yìí, ìrìn là ń rìn, iṣẹ́ là dẹ̀ ń ṣe. Bá ń ṣe ìwádìí èèyàn lásán gan-an, ó tó lọ́tọ̀ kó lè pé á dédé wá gbé èèyàn wá sórí ètò. Èmi ò dédé rí babaláwo kan wá dédé sọ pé màá gbé wá sórí ètò. Àmọ́yé babaláwo tí mo ti pàdé, àmọ́yé oníṣègùn tí mo ti pàdé. Àmọ́ tí n bá ti rí ẹni tó ní àrídájú tó fún mi ní ìgboyà pé ẹni yìí ó tó gbangba sùn lọ́jẹ́, èmi ò dédé gbé èèyàn wá.
inú mi sì dùn ẹ̀yin olólùfẹ́ mi ẹ mọ̀ mí dáadáa. Dapsy Concept ìròyìn ò dá fojú bá o oríṣẹ́ ńlá mojú bá o iṣẹ́ ńlá ló ń ṣe. Dapsy Concept Studio iléeṣẹ́ ayàwòrán amáwọ̀tàn rókóṣó kékeré kọ́lẹ̀ fàlọ́dàn òjòlá kò léjò àfojúdi kékeré kọ́ ni Dapsy Concept Studio nínú àwọn tó ń ya fídíò production nílẹ̀ films and musical video shots wedding video show commercial video show real estate video show professional photo show event photo show birthday photo show model photo show burial photo show kiddies photo show maternity photo show video editing photo editing graphics designer Dapsy Concept Studio gbogbo ayé ló ń kó kìkì rẹ̀ iṣẹ́ ẹni ní sọ ní di gbajúgbajà láwùjọ renting of equipment like camera light and drone makeup and social media productions available kókó lànà fàdítì kábàániyàwòrán kó mọ́lẹ̀ ránkoṣo pẹ̀lú oríṣiríṣi fídíò camera with special different effects Dapsy Concept Studio gbàngbàngbà láwà ní opposite Progress Academic School off Titilayo Sawmill ọ̀rẹ́ Òdìgbòlókù Government Ondo State pé 08138470718 tàbí 08075581040 Dapsy Concept Studio ọ̀dọ̀mẹ́là bọ̀. Get your best production musical video shooting powerful editing film shooting wedding shooting wedding shooting.